rojire mo pin ke eku kale sa ah amo pe ni ose yi ni e pe omo ejile ni a daughter ah a kan fe ah mo pe ki koko bere pe ah nje se le so fun awon ti won gbon le bawo ni e se bere awon wo lejo se kekere awon wo lejo se osawawu debi wi pe olohun gbe yin debi te dile ni ati awon kan mi ka koko bere latori ben tori pe ojo bi yin ah omo ejile ni our daughter 62 years lori ilepe ka koko bere lati bere na sir when ilu ibadan ma ti gbe mi so omo ibadan ni mi so ibadan mo ti dagba bi ti mo ti lo si iwe kika akoko so n pe ni primary school ni Mary Hill Convent School ni ibadan ni ibadan ìgbà yẹn bàbá mi ṣiṣẹ fún Midwestern State Government bàbá mi dẹ ṣiṣẹ fún Western State Government so ìlànà láti dàgbà bàbá àkọ́kọ́ lọ sí ilé ìwé oríṣiríṣi èèyàn ló jọ rẹ̀ nígbà yẹn àwọn abọ́dẹ rẹ̀ ìjọ dàgbà rẹ̀ àwọn sẹríkì àjọ dàgbà rẹ̀ àwọn kọyà àjọ dàgbà rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn òbútọ́lá àwọn ọmọ ọmọ owó lọ́wọ́ gbogbo àjọ dàgbà nígbà yẹn àwọn akíkùgbé àjọ dàgbà ń bàjọ́ àjọ ń ṣe àjọ ń sọ ìfẹsọ bọ́lálẹ awẹ àjọ dàgbà ọmọ sísọnàkẹ látẹyẹ agbẹja àjọ dàgbà ń bàjọ́ sọ bí a ṣe ń bára wà pé lẹ́nu wá lọ sí ìwé kejì ìyẹn tó ń pè secondary school ní king's college ní èkó ń bì mo ti lọ sí secondary school níbẹ̀ ọmọ ayida ọmọ sara ọmọ emir of kano lamido sanisu àwọn chike obi àwọn hunter àwọn aluko ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lájọ dàgbà ní ìlúwe kings bàbá àwọn ọmọ gosile tí wọn pàdé àwọn ọmọ ibo àwọn ọmọ ọjọra ìlú alájọ dàgbà sẹkọ àwọn ọmọ adé farasi àwọn ọmọ adé fúnpẹ ìlú alájọ ṣeré ìlú èkó àti bẹẹ bẹẹ lọ tó ní wọn sọ oríṣi padà sí ìdàgbà kọ̀ọ̀kan ń pàdé oríṣiríṣi èèyàn àwọn fàṣọlá ìyẹn gómìnà àná nípínlẹ̀ èkó nígbà náà la ti pàdé nílé òhun gómìnà ìsìnkú nsanwó-olú nígbà ní aṣíwájú ìgbàlódé nígbà ìgbàlódé àti ìgbàlódé àti bẹ́ẹ̀ sí ohun tó ṣe dàgbà náà ní ẹ̀ka àwọn ayé ìjọba ṣe iṣẹ́ tí mo kọ́kọ́ kọ́ ṣe àkọ́ńtánsì ìyẹn ìṣirò owó mo kọ́kọ́ kọ́ ni mo bá ṣe mo yí ṣe títí dé mo kàn pa ti ẹ̀sìn jésù kan mọ náà ni so bọ́lá ṣe ń bá a ṣe náà ni adúpẹ́ lọ́wọ́ ọlọ́run tí o fi wá sílẹ̀ tí o lè fi ṣe kó pẹ́ tó wà pẹ̀lú ọdẹ ìṣòro fún ẹ jẹ́ kí n sọ pé gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tí ìjọ ti mẹ́ta lọ́kọ́ bákan náà lẹ jẹ́ ògbóǹtarìgì nínú àwọn tí ọkọ̀ wọn mugun láti rí adarí fórílẹ̀-èdè nàìjíríà torí tí àwọn èèyàn tí wọ́n bá ń tẹ̀lé yín lórí ẹ̀rọ ayélujára ẹ fi bẹ́ẹ̀ ní ìbájọṣepọ̀ pẹ̀lú gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀-èdè nàìjíríà haúsá ni ibo ni kìrìsìtẹ́nì ni kódà mo fẹ́ẹ́ sọ pé àwọn tó jẹ́ láti òkè ọya lọ́run tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn gan fẹ́ẹ́ pọ̀ ju ọmọlẹ́kàárò òjírí ọ̀tá lè sọ pé wọ́n láti ẹ̀yà tí ẹ ti wá ẹ jẹ́ ń bèrè pé ní bí ẹ ṣe ń ṣọjọ́ bíi èjìlé ní ọgọ́ta yìí ṣe lè sọ pé bí nǹkan ṣe rí lójúlẹ̀-èdè nàìjíríà ṣé nǹkan tẹ ṣàfojúsùn yín nìyẹn pé ṣé ọkàn yín bó ló ṣe rí lára yín tá a bá tó pé a tó ṣẹ̀ṣẹ̀ ṣe ìdìbò kọjá níbi ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Bàbá ń dàgbà àṣùwọ̀n kékeré tí màmá mi ṣe civil servant ní Western State. Bàbá mi Ẹ̀dọ́ ni bàbá mi sọ ọ̀nà Ẹ̀dọ́ lọ́gbọ̀n ní ìpínlẹ̀ mi. Nàìjíríà da kò sí arm robber kò sí irú level of corruption tá a ní sí kò sí ajigunjalè kò sí rògbòdìyàn ọ̀nà wà iná wà ìgbà yẹn à ń ṣe burglary proof sílé èèyàn ń lọ èèyàn ń bọ̀ nàìjíríà sùn owó tẹ́wa lọ́rùn pọ̀nkan nàìjíríà nígbà náà lọ́rùn pọ̀nkan àná ó níye ju
Gbogbo won la se le so pe ibi bayi ni won fi si almo idi to fi ri be sugbon a fi be gbo nkan kan latodo yin latare pe bo te je pe opolopo awon to wa ni ijoba ni isin ni won fi be je bi ore yin te mo da lati ilu Eko gege be se so na nje eni idi kan to je pe ti pe boya bi pe aru adare ta ni bayi idibo ti lo sugbon e soro ngba na mo wa pe boya opo anfani re lati so pe se ẹ̀ẹ̀kan wuyen láti sọ pé báyìí ní sàn pé ní igun àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ ó níbì kan tí wọ́n fì sí láti sọ pé ẹni báyìí bó tẹ̀ jẹ́ pé wọ́n fi bẹ́ẹ̀ gbogbo ara sọ gbogbo àwọn àlùfáà bíṣọ́ọ̀bù ni wọ́n sọ fún ọmọ ọ̀jọ́ wọn láti sọ pé ẹni báyìí ṣùgbọ́n àgbọ̀ kankan látọ̀dọ̀ yín ṣé àtàrí pé bóyá ẹ ń wò pé kò jọ pé àwọn ọ̀rẹ́ yín náà ló wà ní igun òṣèlú méjèèjì àti apc àti labour àti pdp àbí báwo ni sà
But nkan to du wa ju won to du wa gbogbo nkan ta fi ta fe o sele won yi we won so won pe won ma se electronic transmission won se won pe won ni derubeyan won derubeyan pe kon ma lo ba kon ma lo ba so gbogbo bi gbogbo e se lo si ti wa lorun Ora, e je kin para wa sile ijo metal kan ti e je oludasile re. Eh awon wo pe o fe se bene pe awon eyan wa ti won wa ni ese kuku. Won ma wo pe ti won ni fe si yin don si ma gboruko yin. Nje eto wa lati re wi pe awon boye ni eka ajo yin ni awon agbegbe mi ba se ri kakiri ni awon ojopolopo ojo boya ti won fe le wa si ibi boya bi awon ta won pe leyin bo pe ni branches. Se eyan wa nu eto fun ijo pe boya ta ba ni Trinity House ni Korodu o ta ni Trinity House ni bi kan Losun tabi kakiri ba yen fun awon eyan wa ti won gbo wa ni kakiri to se wo wa ni Oluwa ba se dari wa la ma nse but a ni Trinity House ni Korodu to se soro nse okay a ni Trinity House ni Mowo okay ba se soro nse a ni Ikoni Keja okay ba se soro nse to lo ba fun a se kan si ilu bi te ba so fun awon ni mo pe titi omo e ti agba se aneti o le mu abi omi abi kini kan ori o fe olohun ni o dare olohun lo dare be ni gbe we pa lo si dupe lo olohun pe olohun je ka ma wa rere ka ma se nkan to da ka ma se jura wa lo ki anite lo ite lorun so ti o ba ti dite lo ti o se isina bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni tó sì ń jẹun tó dáa tó ń jẹun tó láǹfààní orí ọ̀fẹ́ ọlọ́run ni bẹ́ẹ̀ni káde má dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. Ọ̀dà ẹ ṣe ẹni tá à ń bá sọ̀rọ̀ náà ni olùṣọ́ àgùntàn Ituah Ọlajide tí wọ́n pé ọmọ ọdún méjìléníọgọ́ta akínyin pé ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ẹni wá sì lò pé ẹ bá wa sọ̀rọ̀ láti lè ṣe ẹ̀túngbà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá mọ̀ pé aṣọ pásọ Ituah ni wọ́n lè so dé káàárọ̀ òjíire báyìí ló yọ̀ lẹ́nu yín kùlùkùlù báyìí ẹ ṣe àdúpẹ́ inú wa dùn bóyá mi à ń gbà míì tí nǹkan kan bá rọlẹ̀ díẹ̀ ká tún jókòó ká tún sọ̀rọ̀ báyìí tí àkókò bá ọ̀dà sà ẹ ṣe àdúpẹ́ sà ẹ sà ẹ ṣe àdúpẹ́ sà àmísà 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 ilé nàìjíríà tó ní dàgbà àmì ilé iṣẹ́ yóò lè jóná àmì ẹ lọ ẹ bọ àmì àmì ẹ bá lé lálàá àmì àmì àdẹ̀dà fún àmì lórúkọ jésù àmì ẹ ṣeun sà.